Àṣìá nàbí wa Muhammad. Kájọ wípé bismillahirrahmanirrahim. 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 الحمد لله رب العالمين. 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 الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. اللهم صل على عبده وسلم وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. وعلى آله وأصحابه وسلم. آمين. آمين. بدا منك بابا و الله و برنس جوز ليمان أنا كما أقول الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آية الكرسي. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. إنا أنزلنا. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. ألهاكم التكاثر. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. ألهاكمي وبسم الله مكلاقل هو الله متوا جماعة ولريبه ẹni tí ò bá ti mọ bá wa kí n tá n ké kì í tí dára kò mọ wa kò lè wá lọ. bisimilahi rahman rahim kò lè wá lọ ahab allahu samad lamiyali de wala miyulad alamiya kullahu kufuwan ahab. bisimilahi rahman rahim kò lè wá lọ ahab allahu samad lamiyali de wala miyulad alamiya kullahu kufuwan ahab. bisimilahi rahman rahim kò lè wá lọ ahab allahu samad lamiyali de wala miyulad alamiya kullahu kufuwan ahab. bisimilahi rahman rahim kò lè wá lọ ahab الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد. ọlọ́run bá wa gẹ̀ wọ́n. ọlọ́run bá wa jẹ wọ́n. ọlọ́run bá wa tẹ wọ́n. ọlọ́run bá wa kẹ wọ́n. bá wa fẹ sàárè wọn. ọlọ́run fẹ sàárè wọn. gbogbo ore tí ọlọ́run bá máa ṣe fún mi ní sàárè ọlọ́run bá ṣe fún wọn. ọlọ́run bá ṣe fún wọn. gbogbo ohun tó wá wà níwájú wájú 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 lẹ́yìn sàárè ọlọ́run tó máa jásí dùnú fún wọn. ọlọ́run máa jásí dùnú fún wọn. ọlá gbogbo àwọn ẹni rí. gbogbo ẹni bá yọ̀ǹda bẹ́ẹ̀ kó ṣe amina. amina. آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وبعث بابا وخليفة ولا ليبا
gbogbo wa ti wọn lọ le ba. Ó sì látọ̀dọ̀ bàbá wa Alhaji Àgbà. Látọ̀dọ̀ bàbá wa Alhaji Àgbà. Bàbá wa Àfá Àgbà. Àfá Àgbà. Àti bàbá wa Àgbà. Àti bàbá wa Àgbà. Tí wọ́n jẹ́ arúgbó àgbà. Wọ́n bí bàbá wa Alhaji Àgbà. Wọ́n bí bàbá wa Alhaji Àgbà. Àti bàbá wa Àgbà tí àgbàjì ń fi ń gbórúkọ lénìí. Tí àgbàjì ń fi ń gbórúkọ lénìí. Tó ṣe pé àwọn gẹ́gẹ́ bá ń gbọ́ Àfá Àgbàjì, Àfá Àgbàjì, Àfá Àgbàjì. Nígbà tí lọ rin sẹ́ẹ̀. Nígbà tí lọ rin sẹ́ẹ̀. Ẹ máa ń gbọ́ Àfá Àgbàjì, Àfá Àgbàjì. Bàbá tó bí bàbá àwọn Alhaji Àgbà ni. Bàbá tó bí bàbá àwọn Alhaji Àgbà ni. Àwọn gan lẹ́mọ̀gbọ́ àgbàjì àgbàjì. Àgbàjì àgbàjì. Àwọn ni Abuhaji. Àwọn ni Abuhaji. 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 Sheikhul Abuhaji. Sheikhul Abuhaji. Arẹwà ni wọ́n. Arẹwà ni wọ́n púpọ̀. Àwọn arúfin Bahaja ẹ wà ròyìn wọn. Wọ́n fẹ́ wà ròyìn wọn. Àwọn ẹni Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run sá. Àwọn ni wọ́n fún pé Àfá Àgbàjì, Àfá Àgbàjì, Àfá Àgbàjì. Àwọn gangan làgbàjì. Àwọn gangan làgbàjì. Náà lẹ́ fi máa rí ibi kó fà àgbàjì lénìí jẹ́rìí Ṣéhùn Mọ́sá Àlẹ́ Abuhaji. Mo ti rí nù. Àwọn ni grand father bàbá wa Alhaji Àgbà. Níbí yìí fi ń jẹ́ ilé ara àgbàjì. Àgbàjì. Allah. Àwọn tí bàbá wa Sheikh Ahmad Olayiwọlá Kamalu Dìí àwọn tí wọ́n lè bá ní. Àwọn tí wọ́n lọ lè bá nù ni. Bàbá máa ń fẹ́ kí wọ́n pè ní ilé àgbàjì. Àmọ́ gbogbo agbègbè ń pè ní ilé ara àgbàjì. Ilé ara àgbàjì. Ilé ara àgbàjì. Ọ̀rẹ́ ló dùn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ló dùn. Ọ̀rẹ́ ló dùn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ló dùn dùn. Tí bàbá tó bí bàbá Alhaji Àgbà fi wá múlé sí ilé ọ̀rẹ́. Allah. Ẹgbẹ́ tó mi fọ́lọ́hun. Allah. Ìtàn mímu ọmọ gbọ̀ngàn mi. Ọmọ gbọ̀ngàn mi. Ìdí tí wọ́n fi wá lọ́hùn-ún ẹ mọ̀ gbọ́ níjọ́ mi. Ẹ mọ̀ gbọ́ngbà mi. Tó àwọn tí bàbá wa Khalifa tó ní lọ lè bá nìyí. Àwọn tí wọ́n lọ lè bá nù. Bàbá wa Àfá Àgbà. Bàbá wa Àfá Àgbà. Bàbá wa Sheikh Abdullahi Sultan Muhammad Kamalu Dìí. Muhammad Kamalu Dìí. Bàbá wa Sheikh Khalifa Àgbà. Khalifa wa tìjẹ́ ẹ̀ta. Tìjẹ́ ẹ̀ta. Bàbá wa Sheikh Tátúndàbúrò bàbá wa Khalifa àti bàbá wa Abdulrasheed general àti ìyá wa Alẹ́ Ọ̀wá àti ìyá wa Àgbáyé Lábàtà. Tó gbogbo àwọn wọ̀nyí ní Yorùbá a wà sí bísímìláì márùn márùn kúlú wọ̀lá márùn ni mo sọ pé Khalifa ló ní tẹ̀kan àwọn nìkan ṣoṣo. Àmọ́ márùn tá a ṣe yìí àwọn tí wọ́n gbà wọ́n lálejò tí wọ́n gbà wọ́n lálejò kásí wọ́n yájà mọ́. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid. Alatulu aba wa magadi. Nílé lónìí. Nílé lónìí. Bàbá wa Khalifa ti ní. Bàbá wa Khalifa ti ní. Àti gbogbo àwọn bàbá bàbá. Bàbá bàbá. Àti àwọn àbúrò Khalifa ti ní. Àti àwọn àbúrò Khalifa ti ní. Àti gbogbo agboolé ara àgbàjì látòkè délẹ̀. Ẹ̀yin bàbá wa Sheikh Ahmad Olayiwọlá Kamalu Dìí. Ọlọ́run dákun má jẹ́ ó burú fún wa o. Ọlọ́run má jẹ́ ó burú fún wa. Alùbáríkọ̀ ọ̀la Kùránì làásì. Ọ̀la Kùránì làásì. Lẹ́yìn ikú bàbá ìka àbára aburú Ọlọ́run mọ́gbé ha wa lẹ́nu. Ọlọ́run mọ́gbé ha wa lẹ́nu. Ìmọ̀ kílẹ̀ lẹ́yìn Ọlọ́run mọ́jọ sẹlẹ̀ lẹ́yìn ikú wọn. Ọlọ́run mọ́jọ sẹlẹ̀ lẹ́yìn ikú wọn. Ọlá ìyànẹ́bù Ọlọ́run mọ́já yóò wù wọ́n wá mọ́. Ọlọ́run mọ́já yóò wù wọ́n wá. Gbogbo ohun tí máa ṣẹlẹ̀ sókun tí fi máa. Ọwọ́ ọ̀gbẹ̀yìn ni ti Alhaji Àgbà. Àwọn àgbàgbàgbà kan ti lọ. Àwọn àkàkẹ́wọ́ lọ́ba Àfá Àgbà tó ṣe pé lẹ́yìn ikú Àfá Àgbà làwọn ń gbórúkọ Alhaji Àgbà ni wọ́n wá wá tọ̀ wọ́n wá wípé sọ́mọ tó wà fún àwa sì ni wọ́n náà. Àwa ni nǹkan máa fi dára wọn wò níjọ́ náà. Wọ́n bá lọ́mọ tó wù rẹ̀ ni mí. Wọ́n wàá fa àdídí.
adidi ni logo ta ba ti bere adidi to ba ti ri omo ke wa fa wa ni Allah baba alaja abo to wa si awon agbe yin omo ke wu o Allah awon omo ke wu ti won je opo nlo omo osu meji baba alaja agba ba won ni ke wa fa agba Allahu akbar ara awon ti won wa nile ke wu lojo ti afa agba n jade laye tawon ke wu lowo ti baba alaja agba n fa ese fun afa agba tawon ke wu lowo ni professor Fafunwa Labekuta Allahu akbar Allahu akbar Fafunwa ko si ba se lo ko si ba se koja ni idi arabic ati islamic ni university te ni kowo re Allahu akbar awon tin kan wo ko nlo tin kewu lowo ni do ti afa gba n jade laye nu atawon mi te ma gbo ngba mi oni ti sojo tan a si wa si ni nti oni jo jojo tan oni wi pe igba ti khalifa tane lo mi ti tan ni pa won ndo ti tan wo ba wa waye yo wa ni pa bejeji ni Allahu akbar àìtí pìtàn ti khalifa tàná lẹ́nu mi onílé gbọ́tàn tòní wá sí ni a ṣe léni tó gbogbo àwọn tí àwọn ń yìí tá a pè ládàbí yà yìí tẹ́nìkan ò mọyé wọn àfọlọ́hùn tí gbogbo wọn náà ni wọ́n sì pàdé ara wọn gbogbo wọn ń pàdé ara wọn bàbá wa gold nílé ọ̀wá wọ́n tọrọ lọ́dọ̀ ọlọ́run ni wípé àwọn ni kọ́lọ́run ó kọ́kọ́ pakó tó pàlàyé àgbà Allahu akbar ọlọ́run sì gbà bẹ́ẹ̀ ọlọ́run gbà bẹ́ẹ̀ wọ́n sì lọ wọn à lè sọ fún bàbá bàbá wọn pé gold ń kọ́ wọn ló fẹ́ tẹ díẹ̀ ni wọ́n bá tún béèrè wọn ní ó tẹ̀ wọ́n díẹ̀ ni bàbá sì ti rí wọn lọ́hùn-ún Allahu akbar bàbá sì wọ́n gba ẹsìn ní gold ò tí ì kú àwọn tí wọn lè jẹrìí mi wà ní inú ilé o ẹsìn ní gold ojú ìkú títí níyà wa ilé ọwà wá jáde láti ilé o pé lóṣù kẹrin wá bá wọn wípé tọpẹ máa bá ń bèrè pé èmi ò sọ fún wọn lónìí àwọn tó alhaji gold ti kú kí ni mo fẹ́ fàyọ nínú àwọn tí wọn tán sí ara bàbá wa alhaji àgbà àwọn jàǹkàjàǹkà wa ti lọ tẹnìkan ò mọyé wọn àfọlọ́hún bàbá oníwàásí àgbáyé ti lọ bàbá wa nílé ìlà wọn ti lọ bàbá nílé ìlà kínní ilé ìlà kejì bàbá wa bàbá ilé ìlà ni gbogbo wa mọ àgbà bàbá ilé ìlà tó ń bẹ táwọn náà ti lọ lẹ́yìn ìgbà tí bàbá wa ilé ìlà tún lọ tó tẹnìkan ò mọyé wọn àtúnwá sí bisimilá márùn kúlú wàláwù márùn míì kọlọ̀ bá mú ládàá ìbá wọn. bisimilá rahman rahim olùwọ́ ọlọ́dù ọ̀nà mi kún lọ́kùn fún ahad bisimilá rahman rahim olùwọ́ ọlọ́wọ́ ahad olùwọ́ samad nàmi yẹlẹ́dẹ́ wọn nàmi yọlẹ́dẹ́ wọn nàmi kún lọ́kùn fún. àdúrà ó pọ̀ torí kò ní mo sì de wá sí lásẹsẹ wá sí àdúrà gbogbo òkú mùsùlùmí yẹn pátápátá ní gbogbo ibikíbi lórí mẹ́rin àgbáyálá ayé látòrí ànábìwá ádám ànábìwá ádám òun ni àkọ́kọ́ òkú mùsùlùmí tó kú ábílà làkọ́kọ́ òkú mùsùlùmí tó kú ànábìwá ádám ni òkú mùsùlùmí kejì tábílà ń tiẹ̀ òun làkọ́kọ́ kẹfẹ́rí gbogbo ẹni tí a máa pẹ́rẹ́ gbogbo okun mùsùlùmí látòrí kábílà hábílà mísèkì ni o bàbá ní látòrí hábílà ó bá a mú àmọ́ lórí kábílà ni kẹfẹ́rí ti bẹ̀rẹ̀ tá a sì gbọ́dọ̀ sí àdúrà fún un sá àti tètè wọn kákínbára ọ̀run. bisimilahi rahmaani rahim kulhu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahmaani rahim kulhu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahmaani rahim kulhu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahmaani rahim kulhu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahmaani rahim kulhu wallahu ahad allahu samad
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد لورغو يي gbogbo ana ta wa sekun yan yan patapata olorun da kun jalo ni gigun jalo ni gigun o se latodo gbogbo awon agba dabi awa loni baba wa sheikh yaqub aliaga aliaga ati gbogbo awon agba agba awon agba dabi akan be won o le jade ma won o ti ku sugba ni ri won ma ta fi pade olorun olorun o ta jo ma pade bayi Olorun o gbogbo wọn náà lọ mọ fún wọn rárẹ o. Ami. Olorun mọ fún wọn sẹ̀sìn. Ọláyà níbi wa Muhammad. Ọláyà níbi wa Muhammad. Gbogbo àwọn lóko jankan àtàwọn tẹ́nìkan ò mú kọ́ wọn nínú àwọn àdàbíyà tí wọ́n sẹ́kù tí wọ́n ń jágbà. Olorun dákun. Ihun tí yóò mú wa tọrọ kú ọlọmọdé sẹ́rí sí wọn. Ọlọmọdé sẹ́rí sí wọn. Gbogbo wọn náà kọ́ wa lò ní gígùn. Ká lò ní dídùn. Ká lò ní púpọ̀. Kó sì pẹ́. كاسما لاتغوتاري ولا سورة الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين تعديد أقوم فاني لتتوري كوفيد 19 كما يبقى أنروفين ago mẹ́fà là á dìde ẹja ẹja jọ gbé títóbi fọlọ́run bàbá wa khalifa tí wọ́n lọ bàbá wa khalifa tí wọ́n lọ wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú olótìtọ́ ènìyàn tí wọ́n balance lórí òdodo tí wọ́n sì sòro wọn ò ṣe é sẹ́lẹ́rí lórí òdodo ẹni tí ó yìn wọn tí wọ́n fi ṣe nǹkan mí yàtọ̀ fódodo kò sí. ipa tí wọ́n sì kó nínú islam ní orí ìlọrin gan ipa tí ò ní tán láéláé ni wọ́n kópa púpọ̀. Nínú ipa tí wọ́n kó fún ìlọrin. Nígbà tí General Yakubu Gowon tó fẹ́ kí state ẹ̀dákùnmọ̀ fàníbù wa Muhammad yìí gbogbo ẹ̀yìn àgbààgbà tó yẹ kí n kí ẹ̀ńbẹ̀ níkàlẹ̀ o. Àsìkò tí wọ́n fún mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ gbogbo ẹ̀yìn àdàbíyà. Kò ní jẹ́ agbóra wáyé àfi ká ṣe sùúrù. Gbogbo ẹ̀yin àgbààgbà àdàbíyà ẹkú rọ́jú o. Gbogbo àwa ọ̀dọ́ àwa náà kú ara fẹ́ra kú. Gbogbo agbóyé ẹkú rọ́jú. Ansarul Islam ẹkú rọ́jú. Ẹkú ara fẹ́ra kú. Bàbá wa Justice Kamaluddin wọ́n wà níkàlẹ̀. Bàbá wa Khalifa ni wà sí àgbáyé wọ́n wà níkàlẹ̀. Àwọn aṣojú bàbá wa Mágàjí ilé àgbájì àwọn náà wà níkàlẹ̀. Alhaji wa Fọlọ́nsọ tó gbé ọmọ bíbí inú Khalifa wa tí wọ́n rẹ̀sẹ̀ lọ àwọn náà wà níkàlẹ̀. Bàbá wa Rose Rayman wọ́n wà níkàlẹ̀. Khalifa bàbá wa Sheikh Sultan Mufassirin wọ́n wà níkàlẹ̀. Àti gbogbo ẹ̀yin jankan. Bàbá wa Ìmáàmù Másìngbá. Ní aṣojú bàbá wa Sheikh Tajil Adabi wọ́n wà níkàlẹ̀. Àti gbogbo ẹ̀yin jankan níkàlẹ̀. Gbogbo ẹ̀yin dókítọ̀, gbogbo ẹ̀yin pòfẹ́sọ̀ níkàlẹ̀ ẹ̀dákùn gbogbo yín la kí o. Bẹ́ẹ̀ ti ṣe ń dukí ayé bàbá ó má bàjẹ́ ayé tí yín ọlọ́mọdé ó bàjẹ́ o. Ọláyà níbi wa Muhammad. Ẹnjìnìà Musa Kamaluddin wọ́n wà níkàlẹ̀. Bákan náà ni ṣéhù wa Abdulrahman
àwọn náà wà ní káàlè. wọ́n bẹ́ẹ̀ káàlè. ọlọ́wọ́ ma sàlẹ̀ kún dùnú. ọlọ́wọ́ ma sàlẹ̀ kún dùnú. a ní kí a fọ́ àwa abdulrasaki àdúrà mi gbà wọ́n ní kẹ́mọ́ wọlé. ṣé sọlá muhammad kamalu din ọ wà ní káàlè. wọ́n bẹ́ẹ̀ káàlè. ẹsẹ. àwọn ìyá wa àgbà tí bàbá wa khalifa wa tí wọ́n fi DNA tí wọ́n fi ilẹ̀ fún ìyá wa àgbà tí gbogbo wa mọ̀ wọ́n sì ìyá níyì ìyá níyì ọlọ́run àfànàbù wa muhammad bẹ́ òun ya tara náà ọlọ́run mọ̀ fi dààmú wọn o bóyá àwọn oṣù méjèèjì ká ké kódà bisimilahi rahman rahim. Ọlọ́mọdéwọ́n kábà máa burú. Ọjà àdùnnú tí wọ́n ná ọlọ́njẹ̀wọ́ náà pẹ́ o. Ọlọ́njẹ̀wọ́ náà jìnà. Wọ́n sẹ̀ láti rí Khalifa dàbí yàrá tìní. Èdèrí gbogbo ẹ̀yìn kúlà fáwù bàbá ọlọ́ndàkùnjẹ́ kẹ́ pẹ́. Ọlọ́njẹ́ pẹ́. Ọlọ́yẹ̀ ní kúrò Muhammad. Ọlọ́ àlàáfíà tó kún ra àti yìí àti màríkà àti gbogbo olóòtú ọlọ́run bá sọ ọlọ́lá haúlà. tó bàbá wa khalifa tí wọ́n lọ ikú wọn ó tún fi kàràmà bàbá wa ládí àgbà hàn àti gbogbo àwọn khalifa tí wọ́n ti lọ sáájú wọn. bàbá wa khalifa tí wọ́n lọ yìí ọ̀fọ̀ òsè ọ̀fọ̀ òsè àdàbíyà. ọ̀fọ̀ òsè àdàbíyà. ọ̀fọ̀ òsè ansar islam. ọ̀fọ̀ òsè. ọ̀fọ̀ òsè. máa bá lo ayé títí tí àákú náà ni. àákú náà ni. ẹ já jọ gbẹdẹ tóbi fọlọ. ìdí tí mo fi sọ wípé ní ọ̀fọ̀ òsè bàbá wa khalifa tí wọ́n lọ yìí wọn kì í ṣe ọmọ 80 years. wọn ti lé. wọn ti lé. wọn ti ré kọjá 80 years. ànábì wa muhammad. sallallahu alayhi wa sallam. ó sì sọ pé àmọ́rù mímọ̀ tí máa bẹ iná sí tí iná wa sábà rí. ọjọ́ tó èyí tí ó pọ̀jù nínú ọjọ́ eré tí àlùmọ́ ànábì ó máa lò láyé láàrin ọgọ́ta sáàdọ́rin ni láàrin 60 sí 70. bí bá ti wọ́n lé ní 70 ó ti di ó dénì extra time ni ó ti dénì. ó dénì. èyí tí kálukú ó bá ṣe kájẹ̀tẹ̀ ṣe ọdún tó lọ lórígun yìí bàbá wa khalifa tí wọ́n tó wá bẹ̀rẹ̀ sí darí wa náà àwọn náà ti wọ etí o. gbogbo àwọn ọmọ tí bàbá wa alájà àgbà bí pátápátá ni wọ́n ti darúgbó kí bàbá ó tó lọ. allahu akbar allahu. ọ̀fọ̀ òsè wa. ọ̀fọ̀ òsè. èyí tí mo fi wá sọ wípé ó tún fi kàràmà bàbá hàn ni ọ̀rọ̀ kan tí bàbá sọ fún mi tí n ò sọ fẹ́ nìkan rí láyé. ẹni ni ó sọ ọkàn yìí. bàbá ní má fọkàn sí wípé bí mo ti pẹ́ làwọn tá a kò ní lé lọ́wọ́ ó ṣe pẹ́ o. ọlọ́run tó tó. ọ̀rọ̀ tí mo sọ yìí mi ò sọ ọ́ rí. wàláhì làzíìnì. fọlọ́n búra pẹ̀lú ẹ̀. bàbá ti wí ni. ẹni tó ṣojú ó wà ní south africa lénìí. kò sí ẹni tó ṣojú níbí yìí àmọ́ mo lè dá akọ rẹ̀. mọ̀ fọkàn sí wípé bí mo ti ṣe pẹ́
ni àwọn tí a kò yí lé lọ́wọ́ ṣe pẹ́ o. Òdí bẹ́ẹ̀ o. Ọlọ́run. Àbí? Nípa báyìí, Ọlọ́run ò ṣiṣẹ́ o. Ọlá. Gbogbo ẹni tẹ́ mọ wá rò wípé ọ̀pọ̀. N gbò ní ti Khalifa àgbà náà. Khalifa àgbà àwọn lo 86 kí wọ́n tó lọ. Àbí? Mẹ́fà. Ọgọ́rin ó lé mẹ́fà. Ọdún mẹ́fà dín láàádọ́rùn-ún. Káwọn ó tó lọ. Ọdún mẹ́rin ó dín láàádọ́rùn-ún. Káwọn ó tó lọ. Kárán léegun wọ́n sì le. Àbí? Bàbá wa Sheikh Abdulrasheedi tí wọ́n lọ ṣáájú Khalifa wa ti ní ọ̀fọ̀ ọ̀sẹ̀. Bàbá wa yóò akú náà ni. Allahu akbar. Bẹ́ẹ̀ni. So, gbogbo ẹni tẹ́ mọ yí báyìí báyìí. Kò rí bẹ́ẹ̀. Sàwa alisa ilé. Nípa báyìí, ẹni tí ipa tí mo wá sọ pé bàbá wa Khalifa ti ní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí tí wọ́n kó nílọrin tí ò ní tán wọ́n jẹ́ kan nínú sábàbí gbòógì Khalifa wa tí ẹ̀sáàdì ń pé tòní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí èyí tí ó yé nu bí n bá ń tàna rẹ̀ púpọ̀ bàbá wa Khalifa kọ́kọ́ lẹ́ máa rò tó nígbà mo ti fi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí ó ti gbé gbogbo ẹ̀ níjọ́ tí wọ́n fẹ́ pín stéètì sí méjìlá tá fẹ́ gbé kúrò ní mẹ́rin táwọn sàdáúná fi sí tá fẹ́ sọ di méjìlá tí kábà ń dù ú tí lọ́kọjà ń dù ú bàbá wa Khalifa tòní ni onígègé àrà tí wọ́n ń kọ petition nípa gbogbo àwọn ìlú méjèèjì wípé ní tó fi tọ́ sáwà lọ́rìn ni tó fi tọ́ sáwà lọ́rìn ni. Allahu akbar. Àwọn tí wọ́n sì nílú ọ̀fẹ́ wọn gbé sí ìlọrin jẹ́ náà. Ọlọ́run. Ọ̀rọ̀ wa di ohun tí wọ́n ń pè Ọláyíwọlá ọ̀ṣọ́ra rẹ ẹ̀mí kúkúrú mọ̀ ló ń fi ń ṣe yìí. Àwọn afẹ́sì kan jọ náà. A ní báwọn bá kú nítorí kí wọ́n lè pín stéètì sí káfílọ́rin ṣe kápítà tí a bá ti fi ṣe báwọn bá kú ṣe bá ń fani yóò sì máa jẹ́ tìlọrin. Yóò máa jẹ́ péré. Allah. Wọ́n jagun náà wọ́n ṣẹ́gun. Borí. Èyí tí mo wí o gbogbo àwọn tí ó máa kọ̀ tán wọn ò ní kọ́ lẹ́jẹ̀mí ó wí o. Allah. Ọ̀kanu. Legal study tí gbogbo ọmọ mùsùlùmí tí wọ́n adọ́nà ẹ̀bùrú ẹ̀kọ́rọ́ yìí tó ṣe wípé iye lọ́ọ̀yà tá a ti ní níbẹ̀ ọlọ́run ọba nìkan ló mọyì rẹ̀ ẹ̀kọ́rọ́ tí bàbá ti parí ìdádítọ́ ìṣáná ìwé torí nígbà tí bàbá tí wọ́n fẹ́ kí wọ́n wá síléètì zumra mọ́ àwọn universities bàbá ní ẹ̀fílẹ̀ kó máa jẹ́lé kéwu kọ́ńbélé nítorí wípé ansaru islam secondary school owó gidi ọdún tí wọ́n gbé fún ìjọba tí wọ́n afilẹ̀tì ẹ̀ tí ìjọba gbà á eégún tí ansaru islam gbà kìtàn lẹ́dùnní. Wọ́n pé torí owó ẹ̀sọ́lé kéwú di iléèwé léyìí tó ṣe pé ansaru islam ò gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba wọn ní àní gba kọ́bọ̀ lọ́wọ́ yín ìdí ni wípé bàbá ní àní gba kọ́bọ̀ ìdí ni wípé ń dọ́ta abárí ní tí ò jẹ́ wa lọ́rùn ká lè bá ní ráìtì àti sọpá àfẹ́ yìí. Allahu akbar. Nítorí náà ìbòrí tí àwọn obìnrin tán lò ní bẹ́ẹ̀ scarf tí wọ́n ń lò ẹ̀gbọ́dọ̀ sí wọn lọ́wọ́. Fìlà funfun tí wọ́n sì ń dé láti lọ lé ìwé náà ẹ̀gbọ́dọ̀ sí i. Nírì wọn. Ìlójẹ́ wọn máa wé scarf dò ní àbí wọn wé mọ́. Jáàbù di ìní. Tó Khalifa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí wá adá legal study sílẹ̀ ní ìyí tí gbogbo ayé wọn ń jẹ àǹfààní rẹ̀ pẹ̀lú owó pọ́ọ́kú
yìí ló fà á tí wọ́n fi fẹ́ kánsù rẹ̀ nígbàtí wọ́n dá iléèwé mi olówó girima yan kó lè bá a rí èrò èyí tí mo wí ò ti yé àwọn kan tó khalifa wa ló ṣe legasodi ìgbà tí wọ́n wà ní commissioner for education ẹni wọ́n ṣe yìí wọ́n tún ṣe nǹkan míì wọ́n ṣe nǹkan míì ọlọ́run ló mọye iléèwé tó níṣòro nítorí pé iléèwé mùsùlùmí ni táwọn ní sábà bí tí wọ́n tó fi wá wà standard dùnní. àbí education ti òró tó aláàjì wa professor musa ọláyẹrí àwọn ni àkọ́kọ́ rọ doctor ni ilé nababa ilé nababa ni kì í ṣe ẹja agbẹ́ tóbi fọlọ́ tó ipa tí ò lè tán tí gbogbo à ń jẹ àǹfààní lónìí tí n bá ní ká máa sọ yìí hun àwa dó lóòótọ́ ní dọ́tà ń lọ òǹdó lọlé àńlọlé ṣe conference àṣà islami ní ondo ní 1989 àwọn á ní kí gbogbo àṣà islami tí ó bá lọ kódà 50-50 naira àṣà islami wá ṣe meeting wípé ẹni tí ò bá ti dá 50 naira ẹ gbọdọ̀ yóò wọlé èmi ò sì gbọ́ àwọn adé tàbí èmi náà wẹ́ òwe gẹ́gẹ́ bí ẹni tí ó tẹ̀lé bàbá lọ àjánásì ni mí sọ ọ ti dá owó tiẹ mo lówó wo wọn ní sọ̀kalẹ̀ ọlọ́run tó tó ọ̀rọ̀ wọn yìí sọ̀rọ̀ wípé ọjà násì ní tí wí fún mi ni wípé ẹni tí ò bá ti dáwó ó má wọlé mo sì sọ̀kalẹ̀ bàbá wa ìmọ̀ bí mo ti pè wọ́n bí ìbá pè wọ́n bí mo ti pè wọ́n yìí ni o bàbá ọlọ́run là ń bẹ̀ ní gàmbàrí ọlọ́run là ń bẹ̀ mo rò pé nílé kúrè àwọn ni mágàjì kúrè lélẹ̀ àwọn akọ wà kù wọ́n ní owó àwòtónù èmi náà wà wọlé kóró wọ́n ní wọlé. aláhùn akùbà lónìí òdodo wọn ò ní gba má màmá pẹ́pẹ́pẹ́ o ti yẹ kó rí òdodo yìí náà ni òjò wọn rí pósìtì míì mọ lẹyìn ìgbà tí wọn sọkalẹ kọmíṣánná. ọlọrun o kí ló bí aláǹwá ẹni tó kápẹ́bù nǹkan báyìí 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 sáà ní wọn là ní òdà ẹkọ èèyàn márùnún wá wọn sì kọ èèyàn márùnún dé ẹ ṣèdánwò fún wọn wọn sì ṣèdánwò fún wọn wọn sì dán ẹni kan náà wọlé wọn sì wọlé àtọ tàlóṣepò kínní alẹni yìí ni anibọsẹ tàlóṣepò kejì alẹni yìí ni bíọtì tàlóṣepò kẹta alẹni yìí ni anibioni tàlóṣepò kẹta alẹni yìí ni anibioni tàlóṣepò kẹta alẹni wọdúró lọtọ. àwa fẹ́ àpọ́ǹtì ẹni tó ṣepò kínní fún ìtẹ́fẹ́ lò wá fún àkànwá wa nítọ́ o wulẹ̀ sípò kínní ni kì í sọ máa lu wa o. bẹ́ẹ̀ ni ilẹ̀ pàṣẹ ni kì í sọ máa lu wa. ẹ̀dùnkọ́ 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 àtẹ̀bí wa wọ́n bọ́ ọ̀nà tó tó. khalifa ni kì í sọ máa lu yín ọmọ séètì wo ni ọlọmọ kwara ni tọ kì í sọ ọmọ oògùn o ẹ kóyàn wá bá mi ẹlẹ́ni ó sèpò kínní nù òun náà sì fi tí ara rẹ gbọ ọgbọ fún rẹ a sì sọ pé ní ó bá ṣe kò kínní ńlá fún kó wá yá kó wá rí pé mo gbé fẹlòmíì kó máa pariwo èmi ṣé ẹnìkan mà gbẹ́yìn lẹ sí. ọlọ́run àìṣe yín síbi tí ó wu ni ni ò dín wọ́n rí pósìtì mi mọ́. olódodo ni wọn olótìtọ ni wọn tí ò ṣe é bí tí wọn bá ń lọ báyìí amẹ́ẹ̀lẹ́rí wọn kó ń lọ bí ìbàjẹ́
الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلي بابا ولا وي ألا وعي. Ilé bàbá wa láwáyé. Ibi tá a bá wà sí déńjọ́ náà. Alikọ́ rẹ̀ àtùmọ̀lẹ̀ kọ́ rẹ̀ àtùmọ̀. Gbogbo àwa Mùsùlùmí. Ìtí wọ́n ń pè lálùkìyámà. Ìtí wọ́n ń pè ní àlùkìyámà. Ìtí ọ̀mẹ́ni kọ̀ọ̀kan ni. Ìtí ọ̀mẹ́ni kankan ni. Ọjọ́ náà. Ọjọ́ náà. Ìyàn Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ lo ìjọ Ọlọ́run ọba rẹ̀ tí ń jọ Ọlọ́run. Ìjọ náà Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ lo ìjọ Ọlọ́run ọba rẹ̀ tí ń jọ Ọlọ́run. Ọlọ́run tó tó. Ọlọ́run ọba wa ń sọ fún ànábì wa Muhammad. Ọlọ́run ọba wa ń sọ fún ànábì wa Muhammad. Wípé ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kú. Ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Alẹ́kọ́ rẹ̀ àtù. Ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Malẹ́kọ́ rẹ̀ àtù. Kìtì ẹni tí jẹ́ ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Kíní jẹ́ ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Wà má àdìrọ́kà malẹ́kọ́ rẹ̀ àtù. Kíni tí ó tiẹ̀ wá láàyè rẹ̀ ń tí jẹ́ ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Kíni ó láàyè rẹ̀. يَكُونُ النَّاسُ كَالْفَرَاشِ الْمَبْثُوثِ يَوْمَ يَكُونُ النَّاسُ كَالْفَرَاشِ الْمَبْثُوثِ يَوْمَ يَكُونُ النَّاسُ كَالْفَرَاشِ Ọlọ́run ọba ní tí jẹ́ ẹ̀rù jẹjẹjẹ tí kan ni láyà kúkúkú. Ẹ̀rù jẹjẹ tí kan ni láyà kúkúkú. Ọjọ́ kan ní jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ kan ní jẹ́ bẹ́ẹ̀. Lọlẹ́ mọ́. Ọjọ́ tí jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ tí jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ ọ̀hún. Ọjọ́ náà. Gbogbo àwọn èèyàn ó máa jáde nínú sàárè wọn bí esusu. Ní gbogbo èèyàn ó máa jáde nínú sàárè wọn bí esusu. Wọ́tàkùnà ìdìbàlù. Wọ́tàkùnà ìdìbàlù. Ọjọ́
ti gbogbo awon eyan ma jade ninu sare won bi esusu ojo ti gbogbo eyan ma jade ninu sare won bi esusu gbogbo lele aye gbogbo lele aye ma te perese ta te perese ile ko ni sinbe kito ni sinbe oke ko ni wa nbe ati te gbogbo perese ati te gbogbo dede a ma na ilele a ma na ta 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 be ti na wo te ba te fi paleya ba ti na wo ta fi paleya jana lane ojo ti gbogbo awon oke won o wa sayere asapare ojo ti gbogbo oke o sayere asapare awon oke nla nla te mo o bi nkan boro gidi ni nkan boro gidi lan wa taral jibala tahsabuha jamidatan wa hiya tamurru marra sahabi wa taral jibala تحسبها جامدة وهي تمر مر gbogbo wọn a máa wá họrẹrẹ wọn họrẹrẹ wọn ti hàn náà yẹn ti hàn bẹẹ ni wọn máa kù wọn máa kù bí ìyẹfun bí ìyẹfun bí ìyẹfun bí ìyẹfun gbogbo wọn ni wọn dẹrù kù gbogbo wọn ó dẹrù kù gbogbo lẹlẹ máa wá tẹpẹrẹsẹ kó lè bá gba àwọn aráyé kó lè bá gba àwọn aráyé yóò tẹpẹrẹsẹ lẹlẹ ó tẹpẹrẹsẹ. Sọ̀rọ̀ṣe ìbàdàn sọ́fì. Kó lè gbà wá. Kó lè bá gbà wá. Ìbá lò ó ayẹyẹ máa fò. Bá a bá dìde níbi sàárè wa. Tá a bá dìde níbi sàárè wa. Èyí tí wọ́n ti sọ òrùn kalẹ̀ sí wa. Tí wọ́n ti sọ òrùn kalẹ̀ sí wa. Tó jẹ́ dèdè mẹ́ẹ̀lì kan. Tọ́jẹ́ mi dèdè mẹ́ẹ̀lì kan sí wa. Gbogbo ara ayé ńlá ogún. Gbogbo ara ayé ńlá ogún. Àfẹni tí ò bá ṣe ọlọ́run ọba rẹ̀ rí. Àfẹni tí ò bá ṣe ọlọ́run ọba rẹ̀ rí. Àfàwọn èèyàn díẹ̀ àwọn péréte tí wọ́n ò máa bẹ lábẹ́ bògì ọlọ́run. Àfàwọn ẹ̀sà tí wọ́n máa bẹ lábẹ́ bògì ọlọ́run o. Àwọn ìran méje inú àwọn èèyàn. Àwọn ìran méje inú àwọn èèyàn. Tí ó bá wá tásìkò. Tó bá tó àsìkò. Tí a ti lo ogójì ọdún tàlìkíámà lórí ìdúró. Tí a ti lo ogójì ọdún tàlìkíámà lórí ìdúró. Nítorí ogójì ọdún la máa lò lórí ìdúró. Ogójì ọdún la lò lórí ìdúró. Lílo tá a máa lo ogójì ọdún lórí ìdúró ń jọ́nà. Ẹnìfíńjẹ́ yóò mú kìyàmá tì. Ẹnìfíńjẹ́ yóò mú kìyàmá tì. Ìdúró tí gbogbo ẹnikẹ́ni nínú ẹ̀dá òdúró rẹ̀ rí. Ìdúró tá a dúró rẹ̀ rí o. Ìdúró ọjọ́ náà. Èyí tá a pè lógójì ọdún ni. Ogójì ọdún tayé kọ́. Ogójì ọdún tayé yìí kọ́ o. Ogójì ọdún tọ̀run ni. Ogójì ọdún tàlìkì ẹ̀mà ni. Ọjọ́ kan tọ̀run. Ọjọ́ kan tàlìkì ẹ̀mà. Ọjọ́ kan ṣoṣo lóde ọ̀run. Ọjọ́ kan ṣoṣo lóde ọ̀run. Ó jẹ́ ẹgbẹ̀rún kọ́nà àádọ́ta ọdún aráyé. Ọlọ́run. Lórí ìdúró. Lórí ìdúró. Ọlọ́run bá ń pé fi yóò mi ń ká nà mí kọ̀dá ruhu ọ̀hùnsí nà àlùfàṣánà tí ń fi yóò mi ń ká nà mí kọ̀dá ruhu ọ̀hùnsí nà àlùfàṣánà tí ń. Njọ aba nàró. Lórí ìnáró fún odidi ẹgbẹ̀rún pọ́nà àádọ́ta ọdún tayé. Ẹgbẹ̀rún pọ́nà àádọ́ta ọdún tayé. Ànàró ọjọ́ kan ṣoṣo. Ìnáró ọjọ́ kan ṣoṣo ni. Nígbà àgbà nàró ẹgbẹ̀rún pọ́nà ọgọ́rùn-ún aráyé ànàró ọjọ́ méjì. Ọjọ́ méjì nù ni. Nígbà àgbà nàró
ẹgbẹ̀rún pọ́nà ọgọ́rùn-ún mẹ́ta àtàdọ́ta àti nàró ọ̀sẹ̀ kan. Ọdún ni tọ̀hún o. Àfikà ṣe palẹ̀ mọ́. Àfikà ṣe palẹ̀ mọ́. Ibi tá ń lọ ò rẹ́rìn-ín. Ibi tá ń lọ ọkọ̀ rọrùn. Àríkìámọ̀ rọrùn. N jọ apáǹdì ṣe ìnáwó débi 1.4 mílíọ̀nù ọdún lórí ìnáwó ànáwó oṣù kan. Ẹ wá sí i sí i kó fi gbógójì ọdún yé. Ẹja serere. Ẹja serere. Ẹja serere. Ẹja sípè ara wa. Ẹja sípè ara wa. Ìnáró tàlkìámà. Ìnáró tàlkìámà. Títí tí ogójì ọdún tá a máa wí tó máa fi pé ànábì kan màláìkà kan ò tí ì lẹ́nu ọ̀rọ̀ wípé wọ́n sípè nìkan. Kálukú pẹ̀lú ìṣòro tiẹ̀. Gbogbo àwọn màláìkà náà ń bẹ nínú ìdààmú. Gbogbo àwọn ànábì ọlọ́run náà ń bẹ nínú wàhálà. Ọlọ́run. Kí wá sí gbogbo alama nàró léèyàn. Gbogbo akáàtù fi nàró léèyàn. Ìran ìran la máa dìde. Nínà nínà la máa dìde. Ẹni tí ó dìde ní dìde kẹ́tẹ́kẹ́tẹ́ ń bẹ nínú wa. Ẹni tí ó dìde ní dìde kẹ́tẹ́kẹ́tẹ́ ń bẹ nínú wa. Nínú àwa tá ń kírun déédé. Nínú àwa tá ń kírun déédé. Tá ń gbà wẹ̀ déédé. Àyọ̀sàká déédé. Ẹni tí ó nàró kẹ́tẹ́kẹ́tẹ́ nínú wa ṣé kí n sọ. Àwọn tí bá máa bá ìmọ̀mù mọ́ṣáláṣí wọn ṣe díje. Àwọn tí ń bá ìmọ̀mù tó ṣe pé báwọn náà kọ́kọ́ forí kalẹ̀ ní bílí ìmọ̀ọ́mù ni kò yẹ nìkan. Ànábì ló ń gbẹ o. Nǹkan ń bẹ láàrin wa àtọ́lọ́hun wa. Bá ń bá ń kírun. Bá ń bá ń gbáwẹ̀. Tá ń yọ ṣàká. Tá a pẹ̀ràn léyá. Tá ń ṣe hajj. Bá a bá fọkàn sí pààtì lanu àtúndẹ̀ ní èwe. Kòtò fọkàn balẹ̀ sí. Fọkàn balẹ̀ sí o. Ànábì wa Muhammad. Ànábì wa Muhammad. Ẹn tó ṣe wípé ẹ̀kọ́ kan ní màá ṣe bẹ́ẹ̀. Ẹn tó ṣe pé ẹ̀kọ́ kan ní ṣe bẹ́ẹ̀. Gbogbo àwa Mùsùlùmí ẹja pé Ọlọ́run ọba wa tóbi. Àtúgbé tóbi. Kátúgbé tóbi. Olórí ilé wa kó wá pa lọ́lọ́lọ́. Nǹkan máa ń bẹ láàrin wa àtọ́lọ́hun. Àwọn tó bá ṣe wípé ẹ̀kọ́ kan ní má máa wáyé fún. Tí wọ́n forí kalẹ̀ kú ìmọ̀mù. Àbí wọ́n jọ forí kalẹ̀. Àbí tó ṣe wípé ìmọ̀mù ọ̀gá yóò máa torí wọn yóò ti máa sáré. Tí wọ́n bá forí kalẹ̀ kú. Yóò ti tún máa sáré. Tí wọ́n bá forí kalẹ̀ kú.
titi won ba mo ni ba titi won ba mo ni ba ori won latorun nikan ni o dabi ketekete eni won latorun nikan ni o dabi ketekete gbo yoku eyan ni gbo yoku eyan tin ba nje kokan tin ba nje kokan won wa le oruko mo ni waju ti gbogbo wa la si mo kewu tona wi pe lagbaje ewo omo lagbaje ewo bo ti danderi duro ye o كفر المدفوط وتكون الجبال كالعين المعصوم gbogbo ara látòkè délẹ̀ ni yóò di kẹ́tẹ́kẹ́tẹ́ gbogbo ara látòkè kalẹ̀ yóò di kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó máa wá dà ní dọ́nà kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀hún kẹ́tẹ́kẹ́tẹ́ ìtayé ó tún yá ìlú lọ kẹ́tẹ́kẹ́tẹ́ ìtayé gbajúmọ̀ lọ ọlọ́run bá máa burẹ́wà rẹ̀ láàrin kẹ́tẹ́kẹ́tẹ́ yóò máa yàtúnú nẹ́sọ̀kẹ́ àwa tá à ń kírun o ká tó máa wá sí àwọn kẹfẹ́rí ká tó máa dákọ̀ àwọn kẹfẹ́rí ogójì ọdún ọjọ́ náà tó bá wá pé bá wa lórí ìlú o èyí tó ti pé gbogbo wa là á máa làágùn látara oòrùn tó sún mọ́ wa tí oòdù mẹ́ẹ̀lì kan lọ ọjọ́ náà lọ́lọ́run ọgbọ́n sẹ̀sẹ̀ tó wá pa oòrùn lásẹ̀ nígbà gbogbo bọ́ǹ tí ń mú yanyanya nílé ayé ọ̀nàrà tá a mú rí àmọ́lẹ́ni nara tán ó fi kò yọnu ìyẹn ó gbọ́dọ̀ kárátì má kárátì ṣe má bẹ fún fi wọ́tà kún ọrọ̀ yìí bá àwọ̀ àwọ̀ àbẹ́ ẹni ẹsẹ rẹ bá mọ níwọnba oògùn tiẹ yóò mú dé kókó ẹsẹ rẹ tó torí gbogbo ilẹ̀ ẹlẹ̀ yóò dàbí odò fún oògùn kó wà wá oògùn tiẹ ni tí tiẹ ò tó nǹkan amọ bíi kókósẹ rẹ oògùn tẹlomi adékun ẹ oògùn tẹlomi ìbàdí rẹ ló máa dé yí ipo oògùn tẹlomi èjìká oògùn tẹlomi dédé bó ṣe ga mọ ni oògùn tẹlomi yóò tún wá lọ rororo torí kò gbọdọ débi ti ẹlẹ́ẹ̀kejì a sì kanra wa ni dédé jìjísẹ́ wa láàyè wa kò wá sẹ́ni tó lè gbọ́ngbọ́n tí ó mẹsẹ̀ sí fódìdí ogójì ọdún yóò sọlúwa rẹ̀ ọgbọ́n tẹ̀yàn fi ń sí ẹsẹ̀ ọlọ́run ó sì sí rẹ̀ lára wa wọ́tà kún ọ̀nà òjì bá lọ́wọ́ oòrùn tó wá mú yanyanya oòrùn tó mú yanyanya yóò wá fa kí gbogbo àwọn oògùn ni ó mọ hó bí epo gbóná yóò mọ hó ṣọ̀ṣọ̀ṣọ̀ léyìí tí ó mọ jó ẹni tí ń la oògùn léyìí tó gbóná ju gbogbo nta mọ̀ tí gbóná láyé lọ bẹ́ẹ̀ ni kẹ̀tì débi tí ó ti jìyà ìyẹ̀ èdè ìjẹ́ torí ìrìn rẹ̀ ni yóò máa yà kún ẹni tí ó là kẹ̀dé bi tí ó ti là ẹ̀sán nàró ẹ̀nàró ẹ̀nàró tó ẹ̀nàró ẹni tí ó gbé kẹ̀dé bi tí ó ti gbé kẹ̀tì débi tí ó gbé ogójì ọdún bá wá pé lásẹsẹ wàá bẹ̀rẹ̀ sí ìsá eré eré tá a sáré rẹ rí eré tá a sáré rẹ rí èyí tí bàbá wa ò sáré rẹ rí tí ìyàwó ò sáré rẹ rí nítorí orí ilẹ̀ yìí láti máa dìde ṣùgbọ́n orí ilẹ̀ yìí kọ́ láti máa gbàdájọ́ yẹ̀ ọ́ máa yà kún.
Ibi a ti gbàdájọ́ ọ̀tọ̀ ni. Tó bá di wípé ogójì ọdún bá pé báwa lórí ìdúró. Iná kan ni Ọlọ́run ò bó wá yọ sí wa tí ó lé gbogbo wa tá a máa fi sáré rẹrẹrẹ. Iná kan ni ó lé gbogbo wa. Iná òhun bó bá ṣe wípé ọ̀nà báyìí ni gbangba àdájọ́ wa. Yóò gba bí lọ́wọ́ wa. Yóò gba bí lọ́wọ́ wa. Yóò gba gbogbo agbègbè. Agbègbè tó bá wá sí ilẹ̀. Èrò kan ṣoṣo náà ni ó wa bọ́sọ̀kan gbogbo wa àtàwọn ànẹ́bí ọlọ́run àtàwọn wòlíì ni àáfàá ni ìmọ̀mú ni mo bẹ̀rù ọlọ́run ni mo bẹ̀rù ọlọ́run ni mo kàyà ń wo kàyà mo jẹ́ nǹkan mo jẹ́ nǹkan. Èrò kan ṣoṣo tó máa bọ́sọ̀kan gbogbo wa náà ni wípé ìdúró tá a ti dúró láti gbà yìí la rò pé ṣòro yìí ti ń bọ̀ yìí èmi ò ní dúró la máa wá fi hàn rẹ́rẹ́rẹ́. Yóò máa kú lọ́nà lẹ́wọ̀. Ọ̀rọ̀ kẹ́dé rí kodo ní o. Ó dùn ọmọ òjọ́ tí wọ́n bí tó sì padà tí ò ṣe wẹ́ ó ṣàgbákù ọjọ́ náà. Ó kò tiẹ̀ wọ́n bí ìmọ̀ yìí o. Ihò tá a bá wá hó rere. Tá a bá sá eré títí tí. Tá a sáré débi ilẹ̀ yìí pín sí. Tó bá tásìkò tá a máa bọ́ sí gbangba àdájọ́. Iná tí ó máa lé wa Ọlọ́run pé yorùsálù àléékù máa ṣùwá rúmi náà rí wà ní haṣu fàlá tán tásì rọ́ọ̀nì. Yorùsálù àléékù máa ṣùwá. Èyìn àtàlìdànú nìkan ni ó sa eré yìí o. Gbogbo àwọn ewúrẹ́ wa wọ́n bá wa dìde àgùntàn wọ́n bá wa dìde. Nítorí ntọ́jú tiwọn náà tó. Torí ntọ́jú tàwọn náà tó. Gbogbo àwọn tata ayé. Ìrẹ́ ayé. Ìyànmíyànmú ayé. Ìdùn ayé. Gbogbo àwọn náà máa dìde sísá fún wọn. Ṣùgbọ́n àwọn ò ní kú níbi ilẹ̀ yìí. Nígbà táwa ń bá wọn họ rere ibi ilẹ̀ yìí ni wọ́n máa dúró. Àwọn ni wọ́n kọ́kọ́ gbàdájọ́. Àwọn ìlà kọ̀ọ̀kan dájọ́ fún. Ìwọ táwọn wá ń hó rere rẹ. Tí ò ní pé iye ọdún báyìí la máa fi sáré náà. Tí ò ní iye ọdún tá a fi sáré yìí. Ànábì ò sọ pé iye ọdún báyìí la máa fi sáré. Ànábì ò sọ pé iye ọdún tá a fi sáré. Àmọ́ ẹ̀rúwẹ̀rẹ̀ tá a máa sá tá a máa fi kọjá àbí ilẹ̀ pín sí. Tá a fi kọjá àbí ilẹ̀ pín sí. Iye ọdún tí í ṣe. Iye ọdún tí í bá ṣe. Ànábì ò sọ fẹ́ nìkan. Ànábì ò sọ fẹ́ nìkan. Àmọ́ gbogbo wa là á họ rere rẹ ní hòhò. Tẹ́nì kan ò jẹ́ nǹkan kan mọ́. Lábẹ́rùn à á họ rere rẹ. Bàbá wa sá eré débì kan là á wà gbọ́ igbe kan lókìkì. Igbe ọ̀hún ẹ̀dú ọlọ́run ó hù ni. Yéè ni ha ni Ọlọ́run bò ó sáni fa iná máa híyà sájìrà tó ń wá ìdà tó ń. Fa iná máa híyà sájìrà tó ń wá ìdà tó ń. Ọlọ́run ní bàbá ti ké ìgbé náà. Bàbá ti ké ìgbé náà. Tá a ké ìgbé kan ṣo náà ni. Ìgbé kan náà ni. Tá a bá ti gbọ́. Ọlọ́run ní fàyílà lẹ́sẹ̀kẹsẹ̀ home bí sáhìrátì ni gbogbo wa a bá bọ́ sí gbangba ojúde mi ọlọ́run. A bọ́ sí gbangba ojúde mi ọlọ́run. Ojúde tó gba gbogbo ẹ̀dẹ́ mi ọlọ́run. Ojúde tó gba gbogbo ẹ̀. Èyí tó ṣe pé gbogbo ohun tí mo dá ojúde mi ń bi tó gbà wọ́n. Ìyá máa ń yá lẹ́jẹ̀ ọ̀tún wá ìdẹ̀ tó ń wá.
nígbà tá à ń sáré ni wọ́n máa jọ wá gẹ́gẹ́ bí àwọn àti ìlọ tí máa jọ ìlú ọ́sẹ́ máa jọ ọ́ bẹ́ni ìyẹ̀fún ṣe ìjọ ìyẹ̀fún bẹ́ni kókó bọ́lọ́ kìí ṣe ṣẹ́ọ́gì rẹ̀ wọ́n máa jọ wá wọ́n máa ṣẹ́ wá wọ́n máa jọ wá wọ́n máa ṣẹ́ wá dídé tá a máa dé gbangba sáhírà gbogbo ẹni tí wọ́n bá bí pẹ̀lú ohun àlàyé ojú kan làwọ́ wá àwọn tí a bí pẹ̀lú ohun ìṣìná ojú kan àwọn tí wọ́n sorí ibú látara àfihànláre ojú kan àwọn tí wọ́n sorí ibú níbi ramadana ojú kan àwọn tí wọ́n yan ọlọ́run lódì sórí ibú ojú kan àwọn tó lọ́run yọnu sí ojú kan níbẹ̀ láti wá tó sáfú sáfú níbi eré ni wọ́n ti ń jọ wá ni wọ́n ti ṣẹ́ wá. Zajira tun wa hida tun fa'iza bí bọ́ tá a bá bọ́ sí sáfù wa ìdúró tá a dúró lódìdí ogójì ọdún lórí ìnáró ilẹ̀ ẹlẹ̀ a tún wá dúró mi ogójì ọdún tó kọjá fa iná máa ẹ dákun ẹ farabalẹ̀ kò ṣe é rẹ́rìn-ín kò ṣe é rẹ́rìn-ín àpapọ̀ tá a ṣe ni àìtí ìpàdé rẹ̀ ni òjá mà pa kìmọ̀ ogójì ọdún mi yóò tún wá pé bó bá tún pé omi ó tún bẹ̀rẹ̀ yóò tún pé omi ó tún bẹ̀rẹ̀ yóò tún pé omi ó tún bẹ̀rẹ̀ yóò tún pé títí nígbà tí máa wá ń lọ ní lemọ́lemọ́ ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ rẹ̀ yóò mọ pera rẹ̀ yóò mọ kira rẹ̀ yóò mọ bẹ̀rẹ̀ rẹ̀ nígbà gbogbo àwọn tí wọ́n pẹ́ sójú de èmi olórí orí burúkú tí wọ́n ń ṣe èmi náà ni mo ṣe mo fira mi bẹ̀rẹ̀ mi àánú mi ìyọnú mi oríire mi ìdùnnú mi ìdùnnú mi yóò wá bẹ̀rẹ̀ rẹ̀ fódìdí ogójì ọdún. Kágbé tí tóbi fọ́lọ́hún kólóyìnrè wọ́n wá palọ́ọ́lọ́ bó bá wá bẹ̀rẹ̀ rẹ̀ tán nígbà náà ni ọpọlọ gbogbo àwọn ànábì ọlọ́run ọbó ṣẹ̀ṣẹ̀ wá sí nígbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ronú àwa pẹ̀lú wọn láti jọ ọkọ̀ nù. ríronú tí a fi wọ́n ronú. ẹ dákun o kò sí ẹni ọlọ́wọ́n bò ní gbẹ̀sán lọ́wọ́ rẹ o. ọlọ́run ó bá foríjìn wá yóò ṣe tinú rẹ̀ lórí iwa náká tó pàdé àforíjìn. yóò ṣe tinú rẹ̀ dáadáa. ezeke ẹ máa wọlé ẹ máa wọlé ẹyin tí mo ti foríjìn ẹ máa wọlé ẹ máa wọlé yóò nara tó gbẹ̀sán. dáadáa. débi ó ti dùn mọ́ mi ó ti dùn mọ́ mi mo ṣe tèmi fún un mo tó foríjìn. gbogbo àsìkò tá à ń sọ yìí ànábì muhammed ò lẹ́nu ọ̀rọ̀ o. Màláíkà kò lẹ́nu ọ̀rọ̀ wa nábì kò sí lẹ́nu ọ̀rọ̀. Nábì kan ò lẹ́nu ọ̀rọ̀. Àwọn ànábì ọlọ́run gẹ́gẹ́ bó sọ fún yín pé sáfù kan làwọn ó sì wà ọ̀rọ̀ àmọ́ wa rẹ̀ ní kirikọ́. Nígbà ọlọ́run wa bá bẹ̀rẹ̀ rẹ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ wá ríra wọn pé Mùsàrè Ìsàrè Ibrahim rè àwa ló rán sí wọn nígbà tá a wà láyé àwa ló rán sí wọn.
ẹjẹ́ bẹ́ ẹ̀ kó tiẹ̀ ṣèdájọ́ a wípé kó forí jẹ nìkan a sì wípé kó mọ́ fìyà jẹ nìkan èyí tó ti kó gbogbo wa ní rọ́gà yìí ó tó gẹ́ ibi tí ó bá pín kálukú sí kókun. kó pín kálukú sí ibi tí ó bá pín sí. ètí wọn wárí kò sínú ọ̀rọ̀ dákun kọ́ o. ọlọ́run o. ó ṣẹ̀ṣẹ̀ wá pera wọn tó. kàláwà rán sí i. wọ́n ní tala afẹ́fẹ́ rán ádámù láàrán ànábì muhammad ní sọ yìí o tó ṣe na umar àwọn sàábẹ́ sì pọ̀ àmọ́ yóò pé ya umar ibùdó lọ́kàn tọ́bi tanitọ́rọ́ wọ́n ní ádámù ní ẹja rán sí i òun ní ẹ̀dá ọlọ́run tó dá tó fọwọ́ ara rẹ̀ dá láàrin wa gbogbo àwọn àyókù ní díplíkéètì rẹ̀ ẹni ó dá gan-an yóò wọ láàpọ̀ ló ń dá a mọ́ níbẹ̀ ládámù ó ti fèsì pé igi tí mo jẹ́ ń jọ́ sí èso tí mo jẹ́ ń tọ́ sí kò tọ́nu ọlọ́run ẹ má ràn án létí kì í sọ̀rọ̀ ẹ̀rín o kì í sọ̀rọ̀ ẹ̀rín o ó jọ bẹ́ẹ̀ wà dání o. Kò sì ṣẹ̀ṣẹ̀ mí mọ́ o, kò ṣẹ̀mí mọ́ o. Kò ṣẹ̀mí mọ́ o. Èyí tó máa fi rẹ́rìn-ín, ọ̀ ń fi ọ̀rọ̀ rúra rẹ wo ni babaláwo ṣẹ̀mí má kọjá yìí. Babaláwo ṣẹ̀mí má kọjá lẹ́yìn ẹ̀ṣẹ̀. Síbẹ̀ kò tánú ọlọ́run. Síbẹ̀ kò tánú ọlọ́run. Fọ̀kì nínú àmọ́. Wà iná máa ń yí àhájẹ̀ rọ tó ń wá ṣẹ́dá tó ń wò. Ọlọ́wọ́. Fàdédá dé ká. Ibi tí mo rò pọ́ bá a dé kò ṣe é bá débẹ̀. Kò ṣe é bá débẹ̀ mọ́. Aago mẹ́fà gẹ́gẹ́ subhanahu wa bika. Àsọmọ́fọ́yín ọlọ́mọ́sà yí ẹ̀ṣọ́ pẹ́ ọlọ́ọ̀jẹ̀ ẹ̀ṣọ́ pé ọlọ́mọ́sà yí ẹ̀ṣọ́ jìnà wọ́n ní àti bisimilahi rahman rahim ní mẹ́ta mẹ́ta pin bá alájà àgbà tòní ni wọ́n wí bẹ́ẹ̀ bisimilahi rahman. bisimilahi rahman rahim àwọn bàbá wa honourable justice bàbá wa alhaji àgbà n ó jíṣe àwọn bàbá wa alhaji àgbà ní ìsinyìí iṣẹ́ ọlọ́run ó ṣe àlékún albáka àwọn àfa àwa oníwà sí n ó jíṣe àwọn bàbá wa alhaji àgbà. assalatu ala nabi al-karim ní orúkọ àwọn bàbá wa khalifatu adabi yìí ẹ̀dàkùn ẹ̀bá wa wílẹ̀ kan sí bàbá wa fadilatu sheikh abdulqadir muhammad kamaluddin habibullahi musa al-adabi musa al-adabi tí a wá láti àgbàjì tá a fi ń jẹ́lé ara àgbàjì àmẹ́yìn tí bàbá sọ fún wa kọ́ tó bọ́ sọ́dọ̀ ọlọ́run ni pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe lágbàjì ni ká bá wọn ṣe àmọ́ ká má bá wọn dùn kankan lọ́wọ́ bàbá wa allahu akbar bàbá ní òsínú alhaji àgbà wọn là ń dánu ni. Bàbá níbi tá a ti wá nù ìpìlẹ̀ wa nìyẹn gbogbo ohun tí wọ́n máa ń ṣe lọ́hùn ni ká bá wọn ṣe àmẹ́ ẹ má bá wọn dùn kankan ń bẹ̀. Bàbá wa ní torí pé ilé ìmáàmù gangan láti wá lágbàjì tí gbogbo owó fi wá kú nílé ayé àgbọ̀dọ̀ bá wọn dùn ìmáàmù náà ẹ gbọ́dọ̀ ń tóbi jàmá. Bàbá alhaji àgbà tòní wọ́n ní ká dúpẹ́ fún
àwọn bàbá wa má dà sí bàbá wa fọ̀díyàtò sheikh Abdulgani Zunurain al-Abutawi al-Adabi. Ẹ̀yúbẹ̀ lẹ́ẹ̀kan sí jẹ́ máa ẹjẹ́ ẹ̀yúbẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀dákun lábẹ́ Súrọ́tul Kawthar tá kìí tá fi dìde. Àfáwa náà bàbá wa àfáwa Abdulgani Abutawi tí wọ́n bá ń kí Alukurani báyìí léyìí tó ṣojú wa. Bàbá ó tún wá sọ fún gbogbo ayé pé ẹ̀wọ̀n tí Abdulgani ń kéwòn èmi ò lè kí o. Tá a sì gbọ́ pé láti gba bàbá tiwa ń kékeré làwọn náà ti há Alukurani sẹ́rí bí bàbá ti máa ṣe nù. Ọlọ́run ṣáà wọlé ànábì Muhammad kọ́ wọlé àlùbáríkà tó wà láyé tá a wà yìí. Àáfà wa máa dà sí tá a gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wa nírọ̀lẹ́ yìí lẹ́nu bàbá wa lájẹ́ àgbà tòní wọn láàlékún àlùbáríkà Ọlọ́run ṣáà bá a ṣe fún yín. Àlékún ìdùnnú Ọlọ́run ṣáà bá a ṣe fún yín. Ìtàdàbí àfi yàtọ̀ náà làlùbáríkà ẹ̀fọ́ ọmú mà Ọlọ́run ṣáà jẹ́ àwọn ọmọ lálùbáríkà. Àárín pọ̀lú Ọlọ́run Ọlọ́run níjọ́ dàrú ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run mọ́ṣá bá wa dúró tì yín. Ọlọ́run bá wa pẹ̀lú yín kọ́mọ wa bá wa dáàbò rẹ̀ bò yín ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun ní iye wa bisimilahi Súrọ́tul Kawthar bisimilahi rahmani rahim inna a'tayna kal kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Gbogbo àwa jamaa ta gbọ́rọ̀ Ọlọ́run a kì Súrọ́tul Fatiha fáwa náà Ọlọ́run mọ́ṣá wọlé ànábì Muhammad ìdùnnú tún kálukú gbédé bíi ìdá kan ọlọ́mọ jù ó di ìbànújẹ́ láéláé. Bismillahi al-Fatiha bismillahi rahman rahim alhamdulillahi rabbil alamin ar-rahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-sirata al-mustaqim sirata alladhina an'amta alayhim ghayri al-maghdubi alayhim waladdallin. Bàbá làwọn dúpẹ́ fún wa ọlọ́mọ ṣàbà dúpẹ́ fún yín. Ẹ já sí amínà. Ẹ já sí amínà. Bàbá wa alájí àgbà wọ́n pẹ̀lú ògùn Ọlọ́run ní ọ̀lẹ́ ọ̀la wọ́n ní wípé ká wá pàdé àwọn àáfàá wa Fadilatu Sheikh Bukhari Musa Ajikobi Alẹ́ Adabi nírọ̀lẹ́ ọ̀la lẹ́yìn ìta bá ti kí àlàásù tán tàbí ẹni tí àwọn bàbá bá tún wò yí pé òun ló gbé wa dìde akọ̀rọ̀mọ̀ kọ́ mọ̀ lọ. Sálẹ́tọ̀ abilé kẹrí ọlọ́run adúpẹ́ fún wa fáwọn àtò ṣe wá sí fún wa fáńtì àrọ́bà náà tí gbogbo owó jọ sí dákun ọlọ́run yá sọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́run mọ́sà bá wa kí bàbá wa alájí àbà bàbá àlífà náà ọlọ́run sábà wa kí wọn bàbá àlífà tó nínú ọ̀dàkùn náà jọ́lá yìí náà pẹ́ àlàfà àti àbúgbà náà.